الحمد لله والصلاة والسلام على رسول الله الكريم وعليه وصحبه أجمعين. أما بعد، قد تصل وما بعد طريق النبي صلى الله عليه وسلم أتمارى عليه طمع صحابة أتمارى عليه لما النبي في تجال قيامة. السلام عليكم ورحمة الله وبركاته. إلي من يجوك لك جو نقا إدان لك إما إشالون وبالوقع أتي ما ولون وبالوقع تانقن علم العقيدة علم التوحيد في عن ذكرى نونية القحطاني في إمام أبو عبد الله محمد بن صالح بن محمد الأندلسي القحطاني رحمه الله تعالى في نشيط أريد فلان وباتي يتنسينا ونفوانيهم إن شاء الله تعالى أما تسواج لا تدقلون بباي في ما تفاقي إيتي أما بنو إيتي أصلاة أوني أنصر نقع إما قلون وبا باوني إلم ولون وبا شوري كني أقيد مسلمين وقاري sura kirika gbogbo nkan ni ajiko ro kirika tabalo wo jukole ke jin ta fila alo gbo ekunre oro atawon eri nipa imo olohun oba imare bo seri bo ti ba ati pe nina nkan to oba tin jolo oba na ni imo to ba di bi le se ai se ni le imo yi folo oba tin gonu ko se tin jolo oba so on lo fa e gita lo wo opolopo awon eri ti amowa أرام وبالك لا أفا وأبو عبد الله رحمه الله تعالى محمد بن صالح بن محمد الأندلسي القحطاني وصبي باسكوسوي جنالات جنالين سبحانه ملكا على الأرش استوى وحوى جميع الملك والسلطان وكلامه القرآن أنزل آياته وحيا على المبعوث من عدنانه صلى عليه الله خير صلاته ما لاها في فلكه من قمراني ما لاح في فلكه من قمراني صلى عليه الله خير صلاته ما لاح في فلكه من قمراني وجاء بالقرآن من عند الذي لا تعتري نواهب أدفاني تنزيل رب العالمين ووحيه بشهادة الأحبار والرهبان أفاني سبحانه نمولا وبا سبحانه ببنبا وبا وقفلا وبا ملكا على العرش استوى وبا وتجا وبا والله على الأرش استوى في الله أبا وتكال في أوري الأرش أوريوكي الأرش وحوى جميع الملك والسلطان تقول الله أبا تكال في أوريوكي الأرش بقبنتي الله أبا قجو وناني بقبو الله قطقطة ati gbogbo ikapa al-mulk jami' al-mulk hawa Allah jami' al-mulk Allah ba ko gbogbo ka patapata jos odo re lo wa gbogbo ola Allah ba ko jo wasulqan ati je oba ati niyi gbogbo Allah ba le ke ola ko jo wa kalamuhu al-Qur'an woni oro Allah ba onani al-Qur'an anzala ayahu gbogbo awon oro alquran yi olohun ba allah lo so kale wahyan ala almad'uuti min adnani iya bi pe o je nta so kale fun eni ti agbedide gege bi ojise ninu awon aran adnani
صلى عليه الله خير صلاته ما لاح في فلكيه ما القمران. قال وبا الله وبا شيء كفو النبي محمد إيشي صلاة نيكي أفر ببه. قال وبا الله وبا شيء صلاة فالنبي مبما قوتي نيكي كافي في صجي kati taji pe afa ina ma tuni ke tori pe emi ori yo ba ti o se dede ma je so pe ori imo yo ba to se dede fun ta le fi tu salatu biki n pe ni a salatu ti la to ti o pe na lo ti olorun ba le ki ola pe ni alquran oni olorun ba allah ma ba fi salatu fa nabi a pada salaye re ma laha fi فلكيهما القمران نوى باتي اوى اوى نوى باتي نوى باتي نوى نوى جوار ما بقى شيء كيجي فنان نبوى محمد كيجي اتي الصلاة بقبي غلقتا اتي يونور ما بقى شيء فنان نبوى محمد صلى الله عليه وسلم هو جاء بالقرآن من عند الذي النبي تنصي أم القرآن ولقد نتجسك لا تعترين واهب الحدثان لقد نتجسك قسي المكجف دو قسي المكجف نعم بين عاشق إليك يا تعيي بإذن الله تعالى كما واشي عليه ni apare pelu bi olorun ba allah subhanahu wa ta'ala bo se fi imare bo se fi mawa ki amara la salaye tabani subhanahu subhanahu mimma fun olorun oba wa tabati ni subhana tuma ni pe a n se afomo olorun oba mimo na ni jebe lati bi sabaha ise mimo fun olorun oba ni jema sabaha o se mimo olorun oba na so lal qur'an a'udhu billahi minash shaitani rajim sabaha lillahi ma fis samawati wa ma fil ard daji daji gbogbo to wa ninu ile ati to wa ninu sama wọ́n ti mímọ́ fún ọlọ́run ọba àwọn ọba tó sọmọ́ ní títù ṣáàna lẹ́rí fásọ́rọ́ pé àbẹ̀dẹ́hì ilé ilẹ̀ mímọ́ ọlọ́run ọba tí ó mú ẹrù rẹ̀ ṣe ìrìn àjò ní òru láti masjid al-aqsa lẹ́rí bá rọ́kìnà àwùlà so ìyẹn ni wípé mímọ́ fún ọlọ́run ọba ní jẹ́ so ninu re na ni gbolohun ta ma nso na gbolohun ta ma nso ta ba forika le bi salat ta ba le so pe subhana rabbiyal a'la ali so pe subuhu quddus rabbul malaikati war ruh subuhu quddus rabbul malaikati war ruh wala je ko ta ma fa ban sala yi subhana yani ki yunazzihu rabba amma la yaliku bihi an ki afo mo olohun oba ko ni bi nti ko to si yani ki atenzi طبعا سبحانه يعني في التنزيه تجيب عينك والله بعليك ولا نعيشي أفو ماري والله بعليك كما نعيشي أفو ما فهني فتوشي فهني وجي كواني مالكون وبا تجلت يوبا فلني كاباني وبا أولولاني ألي مالكوني أروكو كنا أروكو الله وباني الله عليك وعلى نصر سورة الحشر آية ترك أعوذ بالله من الشيطان الرجيم الله عليك هو الذي لا هو الله الذي لا إله إلا هو الله عليك وعلى نصر سورة الحشر آية ترك أعوذ بالله من الشيطان الرجيم الملك أبولو كاباني القدوس أبا ممني السلام أبا العافياني الله عليك وعلى نصر سورة الحشر سورة الفاتحة أي لك يعني أعوذ بالله من الشيطان الرجيم أنا بني مالك يوم الدين
àbí ká sọ pé màlíkì ìyáwó mi di ìgbé báyìí nìkan so báyìí ni ọlọ́run ọba ṣe sọ màlíkì ìyáwó mi di àbí ká ní màlíkì ìyáwó mi di ọlọ́run ọba tó ń sọ nù sọ́rọ̀ mi ni pé kúlìláhùmá màlíkì àlùmọ́tì ìyẹn sọ́rọ̀ tó àlè ìmọ̀ràn kúlìláhùmá màlíkì àlùmọ́tì. Sọ pé ọlọ́run ọba ọba olùkápá tíjọ́ pé yín máa ń fún àwọn èèyàn nẹ́kápá ọba ọlọ́lá tí máa ń fún àwọn èèyàn lọ́lá sábà náà ọlọ́run ọba sọnù sọ́rọ́ tó lè mọ́lùkọ́ ayé alákọ̀ọ́kọ́ àwọn olùdílé ẹ̀yìn náà ṣe tọ́nà jù ìlú wa ní sàbárọ̀ kẹlẹ́rì ìbíyẹ́rì hilmulk mímọ́ fún ọlọ́run ọba tíjọ́ pé ọwọ́ rẹ̀ ni ìkápá wà táwọn olóyìnbó máa ń pè ní sovereignty ìyẹn ni pé kódà gbogbo àwọn tó bá jẹ tán bá tún kápá gan abẹ́ ìkápá ọlọ́run ọba náà wà tí ò sí nǹkan lè kápá ọlọ́run ọba ìyẹn ni pé control ọlọ́run ọba ní control àti oníkálukú ọlọ́run ọba ní control rẹ̀ àbáyíwá ni subhanahu malikan alal arshi istawa èyí tí a mọ̀ ní wípé ọlọ́run ọba lè fi ọlá lórí al'arshu òun ni ó kalẹ̀ sí al'arshu òun lélẹ́yìí nínú àwọn àkídà mùsùlùmí tó yẹ kí àwọn mùsùlùmí kí a mọ̀ dájúdájú òun ni pé al'arshu azamul makhluqati ala al-itlaq òun náà ni inú àwọn ẹ̀dá ọlọ́run ọba tó tóbi jù inú àwọn ẹ̀dá ọlọ́run ọba tí ó tóbi jù fífi ń tóbi jù òun náà ni al'arshu ẹ̀dá kan ni al'arshu inú àwọn ẹ̀dá ọlọ́run ọba tí fífi ń tóbi jù ta ló sọ eléyìí àwọn ẹ̀rí tí a rí látọ̀dọ̀ ọlọ́run ọba àlejò ọ̀dà àti látọ̀dọ̀ anabi muhammad sallallahu alaihi wasallam bákan náà al'arshu tá a máa sọ pé al'arshu òun ló tún wá jẹ́ inú àwọn ẹ̀dá ọlọ́run ọba tó tún wá kánkà tó fẹ́rẹ̀ ojúrú àníṣin ìwà tí tó bí yàtọ̀ àgbàdo ó pẹ̀lú àlàárà sí ni pé ọlá ẹ bá wọn kan tí máa ń sọ pé ọlá ọlọ́run ọba ní jẹ́ bẹ̀rẹ̀ àlàárà sí èyí ṣe àga àjókòó ó ti bá wọn nísìn ọ̀tọ̀ ní aga tí ọlọ́run ọba ní wà sí àkùrù sí ìlú sẹ́mọ̀ wájú wà lọ́s àga ọlọ́run ọba ó fẹ́ káàkiri gbogbo sẹ́mọ̀ tó ṣe tóbi tó ṣe pẹ̀ tóun àti ilẹ̀ so ìyàtọ̀ wà láàrin àlàárà sí àti àga ọlọ́run ọba àga ọlá ọlọ́run ọba tó ti bá wọn nìkan so ọ̀tọ̀ ní aga ọ̀tọ̀ ní àlàárà sí tó ti bá wọn nìkan àmọ́ àlàárà sí gẹ́gẹ́ báwọn àfáàdé máa ń sọ wọ́n sọ pé ṣàkóso ahóhó kan ní bí òfuru òfurufú àbí báwọn ní ká ṣe pé ahóhó ọ̀gbìn bá ní ahóhó sánmọ̀ ṣàkóso sàmẹ́ ahóhó sánmọ̀ tó ti bá wọn nìkan àdé sọ gbogbo àyìn kan tí a lè tọ́ọ̀ṣì ni tó ti bá wọn nìkan ní tí a fi pè ní àhóhó ni pé ó jẹ́ sáfún díjẹ ní ẹni mọ̀kànlọ́kọ́ òun náà ló wà lókè gbogbo ẹ̀dá tọ́lọ́wọ́n bá dá pátápátá tó ti bá wọn nìkan àlàárà ṣe ni ó wà ní òkè rẹ̀ àlàárà ṣe fi gbogbo wa náà àdé sọ abdullahi muhammad ṣe rọ́ọ̀dì ọlọ́run pípé ó wà lábẹ́ omi ni abẹ́ omi ni àlàárà ṣe ọlọ́run ọba wà tó ti bá wọn nìkan ọlọ́run ọba àlejò wà lókè àlàárà sí yẹn òkè rẹ̀ ló gún níwà sí torí pé aṣọ kó jòkó lórí àlàárà sí gẹ́gẹ́gẹ́ àmọ́ ọlọ́run ọba àlá ó gún níwà sókè òkè báwo ni ọlọ́run ọba ti wà kò sí ètò kan tí wọ́n bẹ̀ ká máa wá káàkiri àkàn mọ̀ pé ọlọ́run ọba gún níwà sí òkè àlàárà sí ìsì wà tó ibẹ̀ ni ọba mi wà irú wíwà yìí a sọ pé yẹlí kò dìjàlá lílá wà àbọ̀mọ́tì ó jẹ́ ìbámu sí títóbi ọlọ́run ọba àti kíkà ń ka rẹ̀ oníjìká ẹ̀jẹ̀ máa sọ pé irú wíwà wo ni báwo ló ṣe wà tó rọ́gbọ̀kú ni tó yọ́ kò jọ tẹ̀yìn rí ìsàkà ní sinmi iṣẹ́ ìfẹ́ láti wọlé àti sàmáà ọ̀wọ̀ sẹ̀mí àlì ẹgbẹ́ bí alùpàá á ní fi sọ nìyẹn kò ṣe báyìí nìsí so àlàárà ṣe ẹ̀dá kan tí ó tóbi púpọ̀ ni sọlọ́run so ó ní ohun ọlọ́run ọba o òun gún níwà sí ibi orí òkè àlàárà ṣe tó ti báyìí nìkan ṣe nínú àwọn nǹkan tó tọ́ka tá a fi mọ̀ pé àlàárà ṣe nínú àwọn ẹ̀rí
ó tọ́ka pé àlàárà sí ohun tó ohun ló tóbi jù nínú àwọn ẹ̀dá ọlọ́run ọba àwọn ló sì kàǹkà jù òun náà ni ọgbọ́ gbólóhùn ọlọ́run ọba tó sọ ní sọ́lọ́tò táwọ́bà pé tàbí ilé ayé mìíràn ṣe ìpáwọn ọmọ dì wàhú ọrọ́bù làárù ṣe làádì wàhú ọrọ́bù làárù ṣe làádì ìyẹn pé ọlọ́run ọba yìí lọ́ba tó ní àlàárà sí tó tóbi jù làádì mù nìyẹn alfàáìl ìyẹn pé òṣùwọ̀n káàkiri pé kìíní òun á ó lágbára jù ni ọlọ́run ọba tuntun ń para rẹ̀ nínú sọ́lọ́tò zuhru àwọn ibi ilé ayé mìíràn ṣe ìpáwọn ọmọ dì ọlọ́run ọba ní subhana rabbi samawati wal ard mimma fún ọlọ́run ọba tó ní sánmà àti ilẹ̀ ọ̀rọ̀bì làárù ṣe àmà yasifun òun lọ́ba tó ní àlàárà sí bá ti wá ní àlàárà sí tóbi òun ní ṣe ń tóbi káàdé sọ pé báwo ló ṣe tóbi tó yẹn ọlọ́run ọba ní ọ̀rọ̀bì làárù òun lọ́hún lòún ní sì sí ẹni tó lè pe àtùmọ́ra rẹ̀ ilé iná wa ní sọ́rọ́ tó zukuru ṣe bá ní sùn èyí pé a mọ̀ ní pé àlàárù ṣu àdìmú Tete báyìí ní sùn, àlàárà ṣe ó tóbi o, ọlọ́run ọba tó ń sọ níbi ìbò ní pé zó láàárù ṣe lè máa jí i. Láti mọ̀ pé àlàárà ṣe ọlọ́run ọba tóbi, tete báyìí ní sùn, ọlọ́run ọba tó ní rọ̀ pé ó dárò já ti zó láàárù ṣe ní sóró tó gáyà fìyà. Tete báyìí ní sùn, nígbà tí ọlọ́run ọba àdékẹ́ ọlá ń ròyìn ìdìbírí ìdárí ìsẹ̀lẹ̀ ẹni tó ní agbára ni jibril lọ́dọ̀ ọlọ́run ọba tó ní àlàárà sí mélòó mélòó làbẹ́ sọ nípa ọlọ́run ọba ti ròyìn àlàárà sí rẹ̀ sọ ọlọ́run ọba àdékẹ́ ọlá tó ń sọ nínú sọ́rọ́sì yìí ló ti pé wà kánà àrùṣòwò àlẹ́rìmọ́ èyí tá a sọ lẹ́ẹ̀kan ta ní ó wà ní àdéhùn abdullahi masud rẹ̀ lọ́hìn ọlọ́run ọba sọ ní sọ́rọ́sì yìí ló ti di ayé ẹlẹ́kẹta wà kánà àrùṣòwò àlẹ́rìmọ́ àlàárà ṣe ọlọ́run ọba orí omi ló wá ó túnbọ̀ pé lẹ́yìn sánmẹ́ ẹlẹ́ẹ̀kejì ìdí bá ní sùn àkọ́kọ́ kan omi gan ó fi di pa kan àlàárà ṣe àmì omi òun ni ó kọ́kọ́ kàn kó tó wá kan àlàárà ṣe ọlọ́run ọba kó tó wá kan ààfin ọlọ́run ọba àlejò ọlá ó di ọlá ẹni sùn ọ̀kan ẹni àrùṣòwò ẹlẹ́ ìná àwọn eléyìí ni àwọn èyí tí a gbọ̀n pé àlàárà ṣe ẹ̀dá ọlọ́run ọba kan tí ó tóbi òun ni ó ti rọ àìní sùn ṣòwòkan ni bàbá ìṣúra ní subhana ruhu malika ala al-arshi istawa so láti pé ká tún fi ní àpèsè àpèdà wọn fi bàjẹ́ àjẹ́ ọkàn wa ká fi tún fi látara ni ó lè jẹ́ ọ̀tọ̀ ní bẹ́lú mi bí ṣe ń dájẹ́ ọkàn nípa ọ̀rọ̀ àlàárà sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí nípa ọ̀rọ̀ ọlá ọlọ́run ọba ìkápá ọlọ́run ọba ó ti rọ àìní sùn so àwọn àni ìṣe wa hu àlìṣèwà kíka lẹ ọlọ́run ọba tá à ń sọ wíwà yẹn ìyẹlé kò díjà láàrin wíwà àgọ́bàtì o ntí ó jẹ́ tó pé ó tọ́ fún ó ṣe rẹ́gí pẹ̀lú títóbi ọlọ́run àti kàǹkà rẹ̀ ni òyìn ẹni pé àmìmọ̀ ṣe májìn rẹ̀ àti mímọ̀ wò pé báyìí ni ọlọ́run ọba ó ṣe wà báyìí ni ìkàlẹ̀ rẹ̀ ó ti báyìí ní sùn sọ àmìmọ̀ sọ báyìí anábì muhammad النبي كتب الله مقادير الخلائق قبل أن يرفع السماوات والأرض بخمسين ألف سنة وعرشه على الماء النبي قالوا وباق قالوا وباق قدر أبوه وقد قد قد سما أكيد بلو 60,000 years يعني 60,000 years سيبا قالوا وباق قدر سما أكيد قالوا وباق قدر أبوه قاري وعرشه على الماء فلا على عرش الله وبندنا أشوا من قريهم يعني في كتب دينية لكن ما هو في ولا ما فات ما هو في وجنية جات الله وبابك قدا إنه على عرش أتجد ولكن أنا أريد جات الله وباب كان لي فقير جات الله وباب لي فلا قدا ني فلام جد àwọn afa náà wọn tó máa ń mú ojú tó máa àwọn ẹlòmíràn ní ìrọ ni àlàárà jí ní olórúkọ náà ọba sọ pé kó tí kí yẹ 50,000 years nígbà tó ń dá sánmà àti ilẹ̀ tó ń tọrọ kádàrá kalẹ̀ ní gbogbo àwọn ọdẹ ní arúṣòwò alẹ́lì náà ó wà ní àwọn afa tó ń gbà pé kèké ọlọ́run ọba àlejò ọlá kọ́kọ́ dá pẹ̀lú gbólóhùn ànábì sọlọ ọ̀sẹ́là tó ní àwọlùmọ̀ ọ̀kọ́lá kà gèdè
to je ba ni sin so ori ri ji wa ya ti na lo wa ama eyi ti o se ti o le se nle oni ka so pe al arashi o ti wa ni dida ko to le pe won da pole al arashi ti wa ni dida ko to won da pole ori gbolo won lawon ba le ti o la ti so ko akana arshuhu ala al ma arashi olohun oba al arashi olohun oba o wa lori omi won ti ro oro ta so ipe al arashi na ni olohun oba le ti o la ko da won na ni oro al muhaqqiqun min ahli al ilm awon afa to je pe won fe se wa le ni bi ma ima ni bi ima hadith papa jilo ama eri hadith to ya nabi sallallahu alaihi wasallam ni awwal ma khalaqa allah al qalam ipe in tolo ba le pelawo ko da won ni al qalam ni so yani alayi ti o clear dada won ni pe akoko nti olorun ba le ti o la koko da yani pe ninu awon eda ti je pe o se dede oye awa eda o ti ba ni sin o se dede oye awa eda yani pe olorun ba le ti o la so nti ma ko ma ko won na lo ko in tolo ba ka na isa la sa ni ko wa ni pe ko do ti won da gugu eda lati san ma ti le ati to wa ni san ma ti to wa ninu won le o ti ba ni sin won ti da kola ni gege se to won ni o ko ka dara gugu nkan yen o ti ba ni sin to pe won ni o ko ka dara gugu nkan yen ama al arashi ola pe won o sinu nti o wa ni inu sama abinu le oke sama patapata won to koja sama ohun ni se papo mo lohun ba le jola so ohun lo je bi pe awon afa ni ale ri jamu se pelu hadithu ni to jola ni ko so da to lohun ba le jola wa da san olohun ba wa ni ko to jola ni ko olohun ba wa ni ko so ile yo to le ko yi ko bi ya wa ti to le yi fun pe gba to lohun ba wa da to wa ni ko yen ohun na ni yo mo ti mo pe ninu awon nkan to je dalilun ala zarfiyya al hindiyya so pe ohun lo da ola to le yin ni so ka ko mo olohun ba le ki ola ni al arashi ohun ni awon afa o to ti ni daju daju nkan olohun ba le ki ola ko da o al arashi ni o ti ola ni ti so insha Allah ta'ala olohun ba le ki ola ni ala al arshi istawa ori oke al arashi ohun ni olohun ba le ki ola gun ni bákan náà ni àwọn ẹ̀rí mi náà ní sọ́rọ́ tuntun ha ayẹlẹ kàrùn ọdún lọ́hùn ní ṣèṣẹ́ ṣèpọ̀ ní ọjọ́ ọlọ́wọ́ bá ní arrochmani alẹ́lẹ́ arrochi sáwà ọlọ́wọ́ bá arrochman lórí al'arashi òun ni aláwò ṣàṣàn wàtàálẹ̀ òun ni ó gúnúwà sí ìjọba ní ọ̀pọ̀lọpọ̀ suwar ni àwọn ọ̀rọ̀ nípa ìtìwáwù ló wà pípé ìgúnúwà ọlọ́wọ́ bá كذلك سورة الأعراف سورة يونس سورة رعد سورة الطه سورة الفرقان سورة السجدة سورة الحديد كتب الله نفسه بوبو أمان أنا نجي جيلي سنة القرآن كتب الله نفسه أوني كروني يكوني وعلان وباوا كتب الله نفسه كلو أرى في كلمة على الذي لا يفهمينه غير الألو سو على طوى أنا يجي على الأرش كتب كلو ريوكي على الألو كلو ريوكي al arashi won ko pawo ko re o je lo ni se so leyin gba na da gba ko pe al istiwa ala al arshi so kam al arashi ye nti ali mani amon bawo ni ko se nkan ti o ye e da ti o le gbe o je lo ni se so awon afa ni won salaye kalma istiwa istawa to wa nu al qur'an pẹ̀lú kẹlímọ̀ mẹ́rin náà ti sàlàyé ẹ̀ gbogbo ẹ̀ náà wọ́n tún mara wọn wọ́n ní àlà wọn ní túmọ̀ rẹ̀ àlà lórí òkè wọ́n tún ní ìrọ̀sẹ́fà hàn wọ́n tún ní sọ́ọ̀dìn wọ́n tún ní ìsàpọ̀r gbogbo ẹ̀ náà nǹkan tí ó tún mara wọn ní pé lórí òkè òun ni ó wà so ìròyìn wípé kíkalẹ̀ ọlọ́run ọba wíwọ́ ọlọ́run ọba nínú àwọn ohun tí ó tóbi kájùmọ̀ pé ọlọ́run ọba wà lórí òkè gbogbo ẹ̀dá rẹ̀ òun ni ìjọba ìrìnàjò tábìlì mọ̀ pé àtọ́lọ́wọ̀ ọba àlékè ọlá ọlọ́wọ̀ ọba ọba tó ga ni.
ojira ni oba ti o ga ni Allahu akbar so ebi ki ama ba lo ka ma gba ti kokoko nbi leyin awon subhanahu malikan ala al-arshi istawa wa hawa jami'i al-mulki wa sultani bakana ni hawa jami'i al-mulki wa sultani Allahu ba Allahu wa ni ori oke o si ko gbogbo ọlájọ pátápátá gbogbo bá nìkan Allahu ba Allah o wa lori oke o si ko gbogbo ọlájọ pátápátá Allah awon kinikan ni kinikan ohun ni n gbini ni ọkan gbogbo bá nìkan látàárọ̀ tí ẹ kí n sọ nípa ọ̀rọ̀ yìí sì wá wùwọ́ òun náà ni pé ẹgbẹ́ bí ó ti wà lọ́dọ̀ àwọn sálà lọ́dà lápèjì ẹni tẹ́jú ká sọ̀rọ̀ àjùmọ́ màálù tí ọ̀ṣunmọ̀ ọlọ́hun fàáàlà ìdí wọ́n sọ̀rọ̀ nípa yìí sì wá wùwọ́ ṣe ìkan náà àwọn oníbídà wọ́n bí ìmọ̀ màálù tí wọ́n yá bàbá abdullah akùrọ̀ bàbá abdullah ọlọ́run bá rípẹ́ lásán náà alukùrọ̀ nípa rahman al-arsh istawa فكيف استوى لو بالو غنوا سيري وريا العرشي باو واني غنوا ري هان فما بيتو باو لو سيري فاقدر الامام قليلا حتى الله الرحضاء يعني الامام هو اللجوء ما في ترى الامام في الليل كما في عصر في الجيو فيني لا ترى الدين تدني أكبراتي فبين بي ẹyin gbà náà alimọ́n máàlìkì wa ni alìsíwáhù máàlù kámọ̀ fọlọ́wọ́ bá gúnníwà sí orí òkè àlàárà sí máàlù ní tí a lè mọ̀ ní sáàtì tí mọ̀ ní pàdé ń sọ yìí wàlùkẹ́ yìí báwo wá ló ṣe gúnníwà síbẹ̀ mọ̀jùhù ní tá a lè mọ̀ ní sáàtì gbọ̀rọ̀ wádìí ẹ̀ wàlùkẹ́ ìmánu bíbí káwá nígbàgbọ́ pẹ̀lú rẹ̀ ipò gúnníwà tó sọ wáàjìbù dandan wàtò àlò àdùn kama wá ṣe ìbéèrè nípa rẹ̀ bídà ò bídà ní kama ṣe ìbéèrè nípa rẹ̀ o náà bí eléyìí bó ṣe rí lélẹ́yìí nípa ọ̀rọ̀ alimọ́n mali wọ́n ní wàtò àlò àdùn kí wọ́n máa bí gan bí wọ́n máa bèèrè pé báwo ni aláì nínú bídà ni wà máa àrọ́ ka ilẹ̀ mọ̀bùtẹ́rì àyìn nítí máa mali ṣe ni ìwọ tó wá ń béèrè nípa nǹkan yìí ìyẹn lé ọtí nǹkan kan tayọ oníbídàá àkọrọjàwó wá àkọrọjàwó mímọ jìlẹsì náà máa lùkì wá ní kó níbi ibi tó wá ẹyin náà kíkà wo nǹkan tí alimọ́mù akbaru tí wọ́n ṣe níyàwó lẹ́yìn lórí tó yẹ kan béèrè lásán pé báwo ni ọlọ́mọba àlùkìọ́lá báwo ni ó ṣe báwo ni ọlọ́mọba àlùkìọ́lá ti máa ń gún níwà òkè báyìí ní ìmọ̀n máa lè fi wá bínú tó báyìí yàrá nígbà kẹtẹkẹ tí àwọn olè léyìí à ń sọ pé ọlọ́mọba àlèkè ọlá o ọba tó gún níwà ní pé ká máa bèèrè nípa pé báwo ni ká máa tòwádìí rẹ ẹni tó bá fẹ́ sọ ìyàwó ni torí pé ó fẹ́ máa ronú nù pé ókè báyìí ní torí pé ẹni tó bá ti bèèrè pé báwo ni ó ti mọ̀ pé ń ti ń fi ẹ̀gbẹ́ rin ilẹ̀ fọlọ́mọba ni pé àbí tí ò bá fẹ́ gbẹ́ rin ilẹ̀ fọlọ́mọba ló sì fi ìdí tó sì fi rin ilẹ̀ fọlọ́mọba fọlọ́mọba ò sì fi rí àwọn nǹkan òun ilẹ̀ fúnra ara rẹ̀ so mọ́mọ́lìkì wá bínú wá ní ìṣírí ọtí nǹkan kan lẹ́yìn ní bídà so lẹ́sẹ̀kẹsẹ̀ ni mọ́mọ́lìkì wá ń bá a lò gẹ́gẹ́ bá a ti ń bá òní bídà á lò mọ́mọ́lìkì bínú nítorí nínú tó wà ní pé àyè dunnú tó ní bídà á máa ń bá òní bídà á lò ní mọ́mọ́lìkì á máa ń bá a lò gẹ́gẹ́ bí ṣẹ̀dá ìsìlámù ṣe gbé kalẹ̀ bẹ́ẹ̀ ni mọ́mọ́lìkì bínú sí tán mọ́mọ́lìkì lẹ́ kúrò níbi ibùdókò omi ìyẹn ni pé ibi táàbí ń ṣe alkọ ìyẹn táàbí ń ṣe wáàtí kó mẹ kí n fẹ́ rí ẹ̀ńbẹ̀ mọ ìyẹn ni pé ìmọ̀mọ́lìkì náà gbà pé àtúnyẹ̀ ò lè mọ jòkó sí onídídá ká mọ̀ gbọ́ yí báwọn onídídá ìyẹn ò kí ń jòkó sí so ibo láti lè rí irú ọ̀rọ̀ tí mo sọ nípa ọ̀rọ̀ mọ̀mọ́lìkì ẹni ká lọ wo tíra kódé wa ni mujalade ẹlẹ́kẹta page 398 máa ń bẹ́ẹ̀ àti iná gbọ́rọ̀ wọn jáde níbi alasma wa si fat wọn gbé jáde ńbẹ kódé wa ní sin so bí àwọn sálàf bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn
bakana won ti gba oro lati do mu salama je ba ni sin so iru awon oro bayi so jomo oro al imam maliki rahimahullahu ta'ala so je ba ni to ki ulama biri lori re ko da ti ba biri won pare je bira ni kan ye ke kan biri latan ko ti di ko ti di bid'a pelu iru awon kan ye so e je ki amamba iki awon so ki amamba lo tori ni wo pe ti ba le so ru nkan yi so ma je mena ke en a ti so iru nkan yi sabai wani wa hawajimi al mulki was sultani olorun ba ko gbogbo ola patapata ati yi gbogbo olorun ba ko sodo leyin pe ogun ni wa si ogun ni wa si oke al arashi to gba ni se seyin ko ogun ni wa si oke al arashi olorun ba ni sola o wa ko olajo to gba ko olajo ati olorun ba ni sola mo wa se ni to ba wu lola ati mo se ni to ba wu ni yi olajo ni olorun ba ni sola so nu sura al imran a'udhu billahi minash shaitani olorun ba ni kulli allahumma مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء تباني الله وبعد ما فلن تباو لولا آتي ما يقول الله كوني أدو أن تباو تباني الله وبعد والله من ورائهم محيطة بسورة البروج والله من ورائهم محيطة يعني كورا كيكا وقبلو الدرار قبلو أولار kosi ola kankan ti o le to le gbogbo ori olorun oba bagan olorun oba dikara don suratul nisa wa kana allahu bima ya'maluna muhita kitabi mo pe olorun oba ko gbogbo olajo bagan olorun oba ni la tudriku hul absar wa huwa yudriku al absar kosi oju kankan to le ri olorun oba sin ri gbogbo oju fa huwa al latifu al khabir الله وبا ني وبا اللطيف الله وبا لبا الخبير الله وبا لك يا له فني أفاي أصنع جرامتي وكلامه القرآن أنزل آيه وحيا على المبعوث أدناني تجدي أجسسي واجب لك الله وبا لك يا له وبا تي منصرني ti a gbọdọ ṣe àìsí ẹni lẹ tá a gbọdọ parí kó lọdọ ọlọrun ọba ìròyìn ìṣòro bàbá ni wá kálá àmúhù nígbà kan ní pé àìkàlá mọ̀rọ̀bù subhanahu wa ta'ala al-qur'an ọ̀rọ̀ ọlọrun ọba náà ni al-qur'an ìyẹn ni pé a fẹ́ sọ̀rọ̀ nípa kí ni àkídà mùsùlùmí tó yẹ kó ní nípa al-qur'an torí pé léyìn náà ó ní agbára ó sì ṣe kókó bí àwọn ó sì mọ fojú kékeré wò pé kí ni alkùránì àti mọ́tẹ́lẹ̀ náà ti bọ́rọ̀ ọlọ́run ọba ni àwọn nǹkan ní ìsáfà bẹ̀rẹ̀ tó pọ̀ lóríṣìí fẹ́ pé tí a bá ti ń ṣàlàyé rẹ̀ fún ara wa ń sìn náà ni a mọ̀ mọ̀ pé aha àti ohun tó yẹ kí a nímọ̀ nípa rẹ̀ ni alkùránì ìyẹn ni pé alkùránì kàlámùlá ọ̀rọ̀ ọlọ́run ọba ni alkùránì a ti mú àwọn ẹ̀rí wá lóríṣiríṣi lọ́lọ́kan ọ̀jọ̀ kan lórí pé ọlọ́wọ́n bá lè kí ọlá a máa sọ̀rọ̀ òkè ẹ̀rí fún lápòjú omi tí mo sọ́rọ́ tó sáwọ́bà ayẹlẹ́kẹta ọlọ́wọ́n bá lè kí ọlá ní àwọn ìlú lẹ́yìn ní ọ̀sẹ̀ pọ̀ ọ̀jọ̀ wa in ahadu min al mushriki nastaja rok fa ajiru hatta yasma'a kalam allah ọlọ́wọ́n bá ní kéèyàn kan náà àwọn ẹlẹ́bọ tó bá fẹ́ gbà ọ́ ní iṣẹ́ tó kó báwọn ṣiṣẹ́ ó gbà ọ́ bóyá ó gbà ọ́ gẹ́gẹ́ bí employee ó jẹ́ bí employer sí ọ tí ó sì ṣe mùsùlùmí ó jẹ́ kéferí àdúrà náà ni ọ̀bí wa bọ́ pé kò gbà òun kóun jẹ́ employee náà ni ọlọ́run bá nípa àjẹrùhù hàtà yẹsùmá àkàlẹ́ àmọ̀lọ́ tí a gbà ṣiṣẹ́ o títí tó yẹ pé ó ṣeéṣe kóun náà gbọ́ ọ̀rọ̀ ọlọ́run ọba látara rẹ̀ ó túmọ̀ pé muslim islam wa kò lọ́wọ́ sí ká mọ̀ kanra máa tí ìṣe mùsùlùmí bóyá àwọn kírísítẹ́nì kan rọ kiri ká wa àbáwọn tá jẹ́ jù ká mọ̀ kanra máa ká torí pé àwọn ìṣe mùsùlùmí
kamani sema lo aise lati kana yorou ari kamani ari ba won ti se papo ari ba yorou olorun oba ni to to ba gbo ti se lobe o se se ki olorun ba le je lati ti re ti bi oro re to ti ba ni se so yen ni ki inta de mun de ni ki ni ki ti gbo oro olorun ta ba so pe oro olorun o ti mo ko olorun oba n soro gbogbo en to ba ti enu re yagu ayagu so ko olorun bi soro wallahi o ti bi ke se ri o ati ko tuba sukuri pe ntaku awon aya qur'an ni yo se nto e ki o da wa lojin pe olorun oba ni ki ola ma soro awani alquran o lo ro olorun oba abayi wani anzala ayahu olorun oba lo so awon aya re yen pe awon ayatu alquraniya awon aya kokan ninu alquran olorun oba so o fi ran jibril fa nabi wa muhammad sallallahu alaihi wasallam te pe apoko si jibril o gbe qur'ani wa ba nabi bayi tarusi ba nabi wa muhammad sallallahu alaihi wasallam ko ti e ma bara awon ko wa ma nabi wa muhammad sallallahu alaihi wasallam in gbe ni bayi lapoko ngba ti qur'ani ki ti o kokko ni kokko di odore eri ki awa so pe won ni olorun oba ile lati so pe inna nahnu nazzalna adh-dhikr awolorun oba la nso القران قال وانا لاولى حافظون قال جميع انصوا القران قولوا ما بايتوا في وحيا على المبهور يقولون انزل ايه وحيا على المبعوثين حدنان يقولون وحيا يعني في القران هو وحي اجباني القران اجباني اجباني فجاب لهم بعد الجلال وما ينطق عن الهوى ان هو الا وحي يوحى هنا هو قطعه في القران كاقيني وحي الوحي فجاب لهم ما ينطق عن الهوى هو من سورة النجم آية لا تنسى فأنا بعد الجلال في سورة النبي سورة قدوسين ان هو الا وحي يوحى آية في دعواتي وبعد صوف نطقوا صوف هنا النبي صلى الله عليه وسلم وصوف قال النبي صلى الله عليه وسلم صرح في إني أوتيت القرآن ومثله معه وقم لنا القرآن ودا يرورنا وطواق يرورنا يعني عزيز النبي محمد صلى الله عليه وسلم يعني كنت أما في أرى الله وضع قومي القرآن يصور يلومي قال ما بعليك ولا في أنا جدريس فتبع نسي وأما تبلو أيو الله وضعتي بعد الله أباني عبد الله من الشيطان الرجيم إن سورة التكوير الله أباني إنه لقول رسول كريم ذي قوة عند ذي الأرش مكين تجد أجو أرى قرآن تانسوي أرى أجيس على أقمالين أما تجد كما أنت رمان رجوة لني كتانسي الله أباني رسول إنه لقول رسول كريم أرى رسول كريم منه tamu aya yen wa fun yin gege bi rodu bi pe oro ojise ni o ti mo ki so oro olohun olohun ba na ti so ma pa ni po oro ojise ni bi ko mo do fun ni ohun na aya won gan le yin o ti se rodu fun won won le ti mu won eni o da olohun ba to ni na ula qawlu rasulin karim to je ba ni si aya yi gan lo bi ka mo pe oro olohun oba ni kiri pe kelima rasul ojise o tun mo pe ta ba ni ojise to jade nbe yen ojise o le da ise ni fura re abi je pe ni kan lo ran o tun mo pe olorun oba le je latin o si nsin nari ti oro fun wa nipo ojise o tun mo pe ojise re to o bi oro fun pe ya lo so olorun oba ni nsale ninu aya won ba kan na pe oro yi mo toro anabi gbogbo oro ta nse kiri poro to wa lati inu fe inu ara re pe gba so pe ni gba gbo olorun oba n daju ko awon keteri nigba yen ni se awon ku awon kuroshi yu na awon kureish to di lai ni so pe e ka le nigba gbo atawon tiseri maka ngba yen ki mo so ife nu re oro ojise ni latodo awon olohun oba won ni tuma inna hu la qawlu rasulin karim to di lai ni so abai wani wahyan ala al mab'uthin adinani ti egba wa kan ni ti a so kale fun eni ti a gbeje ninu awon yan adinan ona la nabi wa muhammad sallallahu alaihi wasallam kina gba lero pelu kelma adinan oni ti jaddul arabul adnani ji
ni ran wa larbawa ninje adnan baballa di kan larbawa ti se jiba ni se an larbawa ba ko jila wa ko rei baballa wa ninje adnan jiba hun la ti man fi adnan ni yi a ti man se ta ti ma ti so ro ya nabi sallallahu alaihi wasallam pe inya adnan ila nabi lati jile adnan ni so adnan ni tali nzoi ona ni lati di aroma doma annabi wa ismaeel ibn ibrahim alayhi masalam kujibani sa nabi sallallahu alaihi wasallam o pari ibile re kujib babala nabi sallallahu alaihi wasallam o pari godo adnan kitubwalo do ismaeel kujje aroma do ismaeel kujje oma ibrahim عليه الصلاة والسلام. وأنا المبعوث إنه يبيوني أي الذي اختاره الله وبعثه وأرسل إليه. فأنا قال وبعلك ولا يسأل في إيواني أفي قدي بإيواني أفي أنسي فإلينا نيازم في أتكاني عقيدة يريك القرآن أرى الله وبعوني jibani ese oro elumi oro lawo bani alquran jibani ese innahu la qawlu rasulin kayy la ma waya fi qawlihi abaya wali sallallahu khayru salatihi malaki falakihi man qamarani salatu fa nabi sallallahu alaihi wasallam ina wa kadiman muya kuma Allah wa banki ya banki amma ni kana baba wa ce ya salatu fa nabi so yi ko kuma ni yoba ka le kana kani a salat to yi ko da ka ma pe ni ike kani kana baba ce ke fa nabi so ka fun ni ru tu ma yi ke ze kuma to da ko yi ke ma re ni larba wa ce o to ni salat o to ni rahmatu tabani rahmatu kuni ike so ko ti ba sheku semin rahimahullahu ta'ala wa ti salayi ko po fun wa nigba ta n se sharhu musalaw al hadith ti an se nigba ta n so ni pa salatu ala nabi ti baba so fun wa n be ta ba ran ti ko ti wa nu awon durusu musalaw al hadith wa ti baba n so fun wa n be ti o da ayo lo baba so fun ko til baqara fi ulaika alaihim salawatu min rabbihim wa rahma ba ola ti wa su de ti a wa so pe olorun ba ni awon eni yi lawon ti awon ate ti bala to do olorun oba awon salat ti bala to do olorun oba awon atike so sey ni ba ti wa ti ni pe awon won yi ni awon ti ke ti bala to do olorun oba awon atike ti ke ni ten la ko salawat olorun oba ji lo meje ju papo ta fi na pe kalima salat o ke ko ba mo kama so pe kama tu ni yoba ike ta ba mo yoba ni ta ilo fun ki a fe kama tu ni adua abi ka tu ni salat ila ni kana ba yi talaba an ci salat fa nabi ne ku e ni olon oba ni nar rafiq al ala ta dori o ti o gan ni ba kana olon oba yi talaba pa na la de la de ka ni mo suma ka ni ari bi suma olon oba kama ti ke je fa nabi sallallahu alaihi wasallam ga bu zo no zo al ahzab aya bi ci ci a'udhu billahi min ash-shaytan rajim wa ba inna allaha wa malaikatahu yusalluna ala an-nabi ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima sai da jolo oba Allah ati malaika re won se salat fa nabi eni ti eni igbagbo e ma se salat fa nabi hizman qara alafia so ni ti qara qara ba li kala o so ba nabi so so mo ni man salla alayya salatan wahida sallallahu alayhi biya ata e to ba se salat e o kan fun ni lafsa qara ba bu se salat ni owa so eni ni nabi so so pe anabi ni gbe opolu ni eni kan ba daru ko mi legbere ti o wa ti ike ige fun ti o wa ti itoro asolat ti ni anabi sallallahu alaihi wasallam ti wa ni dede ni ki ya toro ike ige fa nabi ni gba ti a ba ti gbo ti won da pa nabi lejo wa ti ti ju ma fun ti ni na ga o ku na la won ni ti ko ti ba le yan ga lo ti na ma n kira yan jani ti ba do pa won kan mo bi kura je awon tan kura won lu sunna o tan ba da pa nabi le je won kura won ni ti salatu ba nabi sallallahu alaihi wasallam wa bai wa ni ma la hafi falatihi mal qamarani yani ti
Salati tan torofan nabi ku wa ni onka bi orun se ma nyo ati osupa be se ma nyo ti aye ko je ba ni se lati sonna ko je ba ni se tin ti won ba ni ko lo al qamarain ni al shams wal qamar ko je ba ni o na ni ko tuma ti ne de larbawa ti ko ri nkan ko ni ati agali al aglabiyya ni ni kan ba gbe meji papo pe al qamarain ni tan so ni al shams wal qamar kajadi ati ni al dhuhrayn wal isha'ayn wal umurayn kajadi ba ni li abi bakr wa umar radiyallahu anhuma kajadi ba ni kajadi ma jama'an sobe kajadi al dhuhrayn yano ti yano zura ki asri kajadi al isha'ayn madrugi ati isha'ayn al umurayn kajadi ba ni al umarayn li abi bakr ati umar naman lu al umarayn kuje ba ni so dura wan kan to sumo no larba wa na na ni ne so itu wa ta junu on ta li mo ba ko ta la tu fa ne wa muhammad sallallahu alaihi wa sallam salatu ibrahimiyya ti duwa ti ma allahumma salli ala muhammad wa ala ali muhammad kama sallaita ala ibrahim wa ala ali ibrahim إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد فإيت الله جنة صلاة أما تبدأ صلاة فالنبي صلى الله عليه وسلم أبدا ما فمجد أما مجد موكا مجد منكي أبدا صلاة سيتي أما تشوما توان به أما تشوما تيوم أبدا نبي سيكو تبكيو الديني هذا بأن نبينا جزاكي لا تكروني كما أطرت النصارى المسيح ابن مريم كما قد لا تنبوتوا بانوا كريسان بس يطمعني صلى مريم ونيا تنبوتوا كما وعني نيلي كوني فكبان إيتي أن ترى إكاية فان نبي فإنه مجي أموني من كتا هذا ترى إكاية فان نبي أترفوني هذا ترى إكاية حتي صلاة فان نبي أترى فان نبي صلى الله عليه وسلم فإنه ما قال له تنسي يشي أدواء فان عراوة Sorúkú ẹlòmí ti gbàgbọ́ pé kúmíyá àlè ìjẹ́ lọ́wọ́ pé wọ́n lábùn sí sọ́rọ̀ ìkẹ́ bá nàbí wọ́n sàṣẹ báyìí fún mi. So, ìyẹn lè sọ bẹ́ẹ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ sí àgò àwọn àfọ̀làwà àtàwọn fọ̀là tó wà nísìn. Ẹlòmí ti wọ́n tuntun wá mú àfọ̀là bá nàbí wọ́n ti mú ní àṣírí. Sẹ́gun ni ìkànnì fọ̀là tuntun jí ná. Àfọ̀là tuntun bá ń ṣe pé ó sì máa là. Ìkànnì fọ̀là tuntun pàtẹ́. Àfọ̀là tuntun bá ń ṣe pé ó máa sínà fún ọ. Kò tí ó bá nìyí ṣe pé kódà gan tó bá ti bí mélòó kan kó ti dèdè ìrún kí á sùn ṣáà nìyí. Láti pé aburú ńláńlá òun ni eléyìí. Àtàlátù tó dáa jù jẹ́ kí ó tó ẹkú lọ́lá jù lẹ́mìí wa òun ni àtàlátù ibrahim ìyá. Kò tí ó bá nìyí ṣe kí mi fún lọ́lá mo gbà máa àtàlátù hasan hussein àtàlátù ìdàlẹ́ ìlú khairat. Ṣé ó gbà máa àtàlátù ẹ̀ka aláàyín ànádì ni. Ìfẹ́ làwá nígbà tá a bá ti ń kórìíra ànábì ni a máa kọrin lápapọ̀ tó ẹ̀yìn sì ń pọ̀n kó kọta ànábì ò jẹ́ ẹ̀yìn sì ń fọ́ ìkọ̀mọ̀ lánàbì ni wọ́n láyàn ṣẹ́jẹ́ bá ní ànábì ni wọ́n yẹ̀yàn kó lóde àti gbogbo àwọn nǹkan yẹn so ó ti gbogbo àtàwà mọ̀ kátírà tó ń pè ní àlùbọ́dà tí wọ́n kọ́ sí pé mọ̀láyà sọ́lẹ̀ wà sẹ́lẹ̀ ń da ìmọ̀ àbàdà àlàá ماذا جيت دم عن جرى من مطلة بدمي so أبا أبو تيري فملوك أما صلاتي تم أنكر أتوني مولاي أينما كوي ذلك لكي تم أتوكا موزي قاين نسي أما أنكر أبي أنت با ما أكا كو ميشو كو ما شو ما أما كاين كو با ما شو ما كو شو ما أفو نبي تراني فلان أبا نتناني أبا تي بمان بلو دوري إن شاء الله تعالى بكي أدرو أمي إلي مي أمي كوري أقوكو سي أتي الله الله أبعني خلباتي من دلدر وصلى الله وسلم وبارك على محمد وعلى آله وصحبه أجمعين.